Africa Content TV. Ìkọ̀ tí àwọn aráàlú ń béèrè fún ni pé láti jẹ́ kí rọ́ọ̀mù dé bá wọn nítorí mọ́tò kan wọ̀. A máa kọ́kọ́ gbé látòkè, a bá gbé látòkè, a lọ sí ìsàlẹ̀. That's why I call all of you láti listing a ṣe máa ṣe ọ̀rọ̀ owó èrò. Now, ìpáàtì tí wá bí tí mo lè máa fẹ́ kó ní kálukú lọ mẹ́nìtọ̀ àdúgbò ẹ̀ dáadáa. Because àwa máa allow kí gbogbo all driver wọ́n ṣiṣẹ́ kalẹ̀ fún wọn ní protection láti lè má ṣe kí ni by any motor jẹ. You understand? But àwa náà máa reduce owó èrò. Àwa náà dẹ̀ máa reduce gbogbo activity kan tó ń ṣẹlẹ̀ láti bí lọ sísàlẹ̀. First, the ticket from Tani 800, I'm at Tani 600. I'm at reduce to 200. Lagos State government ticket. I'm at reduce booking time back. The bank back booking 200. You understand? Why reduce the booking here? Full 25%. So you see that is booking. Ẹ máa fi loading lẹ̀. You understand? Tí èrò tó bá ń gbé 500 táwọn èrò ń wọnú mọ́tò ẹ máa reduce ẹ̀ sí 300. Ṣé ẹ understand ìpọ́n tó ń sọ? Tó bá yẹ pé 200 ni ó ń pè èrò tó ń sí ẹ máa reduce ẹ̀ sí 150. You understand? So the issue here nìkan a máa monitor everything ibi branch tí ó bá ti tẹ̀lé ìpọ̀ tí mo bá sọ níbí branch yẹn máa ṣe kí ni ó máa jẹ́ gbàgede gan because a fẹ́ ìrọ̀rùn ní Lagos State àwọn ò fẹ́ wàhálà ní Lagos State. Lagos State government has provided an atmosphere of peace for our operation. There is therefore no reason for us to join any strike that may threaten the peace of the state. 4. The various palliative measures taken by the Lagos State government, especially on transportation, that is, the reduction of 50% of government public transport and the downward review of our yellow buses fare by 25%, will always go a long way in cushioning the effect of the subsidy removal. We have also embarked on the internal measure like downward review on Lagos State government and union tickets. With this, there will be a reduction in transport fare by commercial drivers. This reduction is based on the directive and pronounced by the Lagos State governor yesterday that necessary measures will be taken to review downward the price of our commercial fare by passenger.